Praise the Lord. Praise the living Jesus. I'm Mrs. Kechuku. I live very close to this place. I appreciate Jesus for what he did in my life. He said we are going to share greater testimony today. And I really appreciate him for giving me my greater testimony, because loju orun mi o fun mi ni isegun nla, isegun to koja ogun ori mi. Praise the Lord. Ama ma dupe l'Olorun fun itulo ase pe lose to koja fun awon ton jeri baba wi pe won jeri to ga julo loni won dupe pe awon gba she received great victory in her dream today. Praise the Lord. Oruko mi ni Mrs. Nike, mo wa lati ipaja Ayobo. Mo gbe Olorun ori oke yi ga. Nipe tori pe won lo ba to nso won la tenikokun o le se. Mo dupe lowo Olorun ba pe tori pe ni lo pe jejo ti mo wa si bi bayi. Nipa si ma pada dele, iyalenu lo je fun mi tori pe kin to jade nle emi ni mo we fun awon omo mi. Iba si ma ba ikan ninu won. Mo sa baba ba won le baba won jade oni ara oya. Nipe bi mo se lo tan lo bere si nbi. Àmọ́ ní kí ló wá lè ṣẹlẹ̀? Ẹni mo ti mo fi sílẹ̀, ó ti ro ti ṣe gbogbo ẹ̀. Àmọ́ ṣá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tó máa tún di ọjọ́ kejì, èyí tó tún jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà tún nọwọ́ gbé lórí ẹbí yìí náà. Àmọ́ ṣá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí pé torí pé nípa ẹsẹ̀ omi aláyọ̀, ó ṣe ohun ìyanu, ó wò wọ́n sàn, gbogbo ibi tí ìdí ọ̀tá wà nínú ayé wọn, ó bá mi ṣe wọlẹ̀. Ẹ̀rí mi ẹlẹ́ẹ̀kejì, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí omi aláyọ̀ yìí náà, nípa torí pé ó tún ṣe ohun ńlá náà tẹ́nìkankan ò lè ṣe lórí àwọn lébọ̀ mi kan ní ìjẹta. Wọ́n sáré wá pè mí nígbà tí mo lọ bí tí mo dé. Màmá ẹ̀ ṣáà sáré wá pè mí pé ṣé mo ní omi aláyọ̀ ǹdè, mo ní kí ló ṣẹlẹ̀. Wọ́n máa nà ọmọ mi mà ní pé ó máa ti dákù kò máa lè sọ̀rọ̀ mọ́. Mo ṣáà ṣe dìde nìyẹn bá mú omi aláyọ̀. A ṣáà bẹ̀rẹ̀ sí ń tu sí lórí, mo ṣáà bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Láàárín 9 minutes, Ọlọ́run gbà ṣàkóso. Ọmọ tó ti di òkú, Ọlọ́run bá mi sọ́dà láyé ọkàn. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lórí òkè yìí náà pé torí pé Ọlọ́run tún fọdún kan kún ọdún mi lénìí. Àmọ́ ṣá mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá wa lórí òkè yìí pé torí pé kí ni ẹni tí Ọlọ́run pè ní wọn, ẹni tó yàn ni tó ṣe wọ́n lògo àìdí bàjẹ́ ni pé torí pé Jésù ò ṣe ni pé torí pé iṣẹ́ ìránṣẹ́ wọn máa ṣe dé bí èrè. Àwa náà ní fi ilé ológo ní fi ṣàwátì á fi ilé ológo ṣeré jẹ́ o. Amen. Lorúkọ Jésù, a ó bá Jésù jọba. Mommy, she appreciate God for God did in her life. One, she appreciate God that last week God healed two of the children from sickness through the use of the prayer water. You also appreciate God that God used the prayer water to resuscitate one of the neighbor child that has convulsion and almost died. But God used the prayer water to resuscitate the child. And also appreciate God over her life that God added years to her year. Láti fi ṣẹ̀ṣẹ̀ sí bí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Praise God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore láti Ọlọ́run ṣe fún mi, nítorí pé Olúwa jọ mí lójú, ó yà mí lẹ́nu fún ààbò Olúwa lórí ìdílé mi, fún ogun ńlá tọ́lọ́run ṣẹ́, gbogbo àwọn ogun tó dàbẹ̀ nǹkan bóyá kéèyàn pokùnso kó lu ẹ kúkú bínú kú pé Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣe gbogbo ogun yẹn lọ́nà àrà lọ́nà ìyanu. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí máa ń pè kí n máa sọ, ó kọjá àfẹnusọ, ó kọjá agbọ́n, ó kọjá ìmọ̀yàn, ó kọjá òye èèyàn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá jùlọ mo dúpẹ́ lórí àwọn ọmọ mi kan bọ́lọ́run ṣe bá mi mú wọn rìnrìn àjò. Ó jẹ́ ìyanu, ó tiẹ̀ jẹ́ ìyanu, ó kọjá agbọ́n orí èèyàn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ó kàn pé mi pé ọmọ tó wà nínú pé ó dàbí pé kò ní agbára mọ́, pé ó wá sáré lọ sọsibítù. But mo sọ fún mo ní kò sí nǹkan kan. Ó náà sọ pé wọ́n máa operate òun pé torí pé ọmọ yẹn ò lágbára táwọn fi lè induce ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba àgọ́. Mo sọ fún mo ní kò padà ó padà lọ sílé, ó bẹ̀rẹ̀ àbẹ̀rẹ̀ sí ní gbàdúrà láti ìbẹ̀rẹ̀ sọ̀wọ́n. Ọlọ́run dẹ̀ gba gbogbogbò, ó bímọ yẹn, ó rù láyọ̀, ó sọ láyọ̀, agbóhùn yà gbọ́ tọmọ ewúkẹ́ wò wú wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run ṣe ń fọwọ́ agbára lágbo ṣe ń bá wọn jẹ́rìí lọ́hùn. Ògo ni fórúkọ Ọlọ́run àlàyé. Ṣé mi lọ́lọ́pẹ́ Jésù, ṣe mí lọ́lọ́pẹ́. Màmá ṣe mí lágbára, mo rè jẹ́ ò ṣe mí lọ́lọ́pẹ́ bá. Amen. A ó jọlọ pẹ̀lú orúkọ Jésù. Àwọn mọ̀mí sàbí ti ń go over our life for what God have done in our life. I appreciate God that God is faithful towards our family, protection, provision and so on. And also I appreciate God over one of the children that traveled, that God did the traveling miraculous, and the pregnant daughter-in-law also delivered safely even when doctors were saying something else. But what God says was what matters, and the child was delivered safely, and God has been faithful towards them. Has God been faithful towards you?
Amen. Praise the Lord. Shola Gbadiolu Funsho Banji is my name from Yanapaja. It could have only be God. It could have only be God. I bless the name of the Lord, for he has been good to me. He made me a testimony. 2014, I graduated from University of Ibadan, my master's program. And even during this program, I faced a lot of tribulations. Lecturers coming and telling me that my scripts were missing and all that. And I bless the name of God, because God put the devil to shame. And I graduated from University of Ibadan. Afterwards, I faced many more tribulations. I couldn't get a job. I was really, really frustrated. I didn't know what to do. So I went to God. I said, God, make me a testimony. Make me a testimony. I then applied for a visa at the U.S. Embassy. I went to for the interview, and it could have only be God. Many people were rejected, but God vindicated me. As I'm standing before you, I have a visa to the United States of America. Praise the Lord. Amen. O wi pe leyin Olorun afi kini o afo Olorun pe Olorun nikan lo le se ohun ta won so Olorun se won ni eleri rere pa won se ile eko igboye oye keji ni ile eko giga Ibadan bo le je pe opolopo isoro lo wa leyin yi ko sise ko so kun de bi pe o fe da be ni ko ti so na be ni pe ko se nkan miran sara won sugbon Olorun oroke yi se won leri yala ko tu ririse Olorun fun won ni iwe irin na lo si ilu oke okun loruko Jesu ayo na de be won si sorire ni be na okay. Praise God, yo. Praise God. Praise the mighty Jesus. Mo wa lati emi Beatrice Adeola lati Ogunowo lati bo mo wa lati Ipaja Liberation Center Ipaja ni mo ti wa. Mo wa dupe lowo Olorun fun ore to Olorun se fun mi. Omo mi to se yawo ni year 2015 ohun ojo Olorun won ba ma so fun ma so pe oyin bo mo ni wo Olorun kini gbogbo to nje oyin bo Olorun jo je ko dopin sugbon mo dupe lowo Olorun igba to wa di jo Monday ni ose ta n ba lo yi ni a ko wa yo fun pe obi mo obirin. Amen. Amen. I'm praising God over a daughter that delivers safely, and she's appreciating. Are you on? Praise the Lord. Oruko mi ni Sister Julius lati Baruwa. Mo dupe lowo Olorun lakoko fore la to nse lori aye mi lori oke lori gbogbo awon idile mi awon aburo mi won lo si camp eyi to fi yawo atomo sile to lo lojojumo won wa tun fo fun mi po lasindet loju ona eyi to tun ko mo esile gbogbo won pada won ba won laya talafia mo gbe Olorun ga denele keji ni last week that is so towards the end of the administration pe awon to se jerry ni last week I pe they are coming today for greater testimony mo de gbe Olorun ga mo claim testimony yen lori egbon mi kan to wa ni England won da duro tori pe iwe e ko si sugbon nigba ton da duro yen ibi ti won ti da duro ise yen won ki n gba yan pada nibe tori kan to gba e ko to debe gan another person ti debe moreover racist ni won won ki n fe Nigeria sugbon ko to ya mi lenu ni pe nigba ton da duro ko ni ko paper e gan o ti ready won de pe pada won pe pada sibi gbogbo allowance and everything won de fun mo gbe Olorun ga toro ya mi lenu. Amen. Our sisters appreciate God over the siblings. They appreciate God over the brothers, and they appreciate their journey to and fro the camp and the children. You also appreciate God over a brother abroad that was stopped from work because of our incomplete paper or documentation. But to God be the glory, even when the documents are not yet complete, God, because of our father, spoke something last week that for those that testify, that they shall come with a greater testimony. And she's testifying that the brother will come back to work, and every arrears, every
every pay that ought to have been given, that they gave it to this brother, even when the work is not meant to be given back to him, but God miraculously did it in your life. That thing that you did not deserve, miraculously God will do it for you. Eba mi yin Oluwa logo. Eba mi yin Oluwa logo. Eba mi yin Kristi na logo. Emi ni alagba D.O. Ajayi. Mo wa lati Oke Aro Logun State. Mi o ki sajeji mo bi bayi. Mo dupa lowo Olorun, mo de dupa lowo Olorun. E baba wa to lori oke. E gba wi pe iranse Olorun si wa o. Mo dupa fun pe Olorun pe won. O dun mi pe awon egbon mi to introduce mi si bi won o si awon enikan o si laye mo enikan yoko wa. Sugbon mo dupa Olorun fun iyanu tan se inu aye mi. Eni lo pe odun marun ti mo tese won nu church yi. Mo dupa Olorun pe iyanu to Olorun se inu aye mi te ba ni ki ma ka o po. E ri pe mo ti je isagba Oluwa. Ohun akoko ni pe nigbati mo debi mo je nikan tin ka kiri ori oke lati lo gbadua Olorun ba mi se ibi ni gbogbo ti wa oke ikeji mo je isagba Oluwa n bi pe ikankan sele si mi gbakan esisi ode to wonu yara mi nipa se omi alayo nkan ta lo ogun efon si ta lo fleet si to sise omi alayo oporo e se ri tin ba ni ke ma ka ore tolorun se fun mi ni bi ma gba yin lakoko pupo ju ṣugbọn nkan ti mo kan le so ni pe olorun se mo wa ko awọ ko se baba wa kan lori oke yi awọn to le je ti oro ti mo so yi wa nbi lati 2012 ni mi o ti fi glass kawe mo mo kawe loru mo kawe laro baba wa kan lori wa nbi lo so be nbi bayi mo wa so pe niwon gba tolorun le se ti baba yi ki lo se ti oni se temi o de se temi emi na lati gba yen mo kawe fluently mo ri awọn to le je isagba oluwa nbi lawọn alagba mi to je pe ajo wa nbi to le je isagba so ikan ti mo so yi so olorun se ikan nla ninu aye mi ninu ile mi gbogbo ona e ba mi so pe jesu o se o amen se wo no le ri eri re yo po si ah that is everything God for all God I be doing that is thousand and thousand and thousand and one thing but to God be the glory I appreciate God that God has been so faithful to him. Three of these testimonies is that since 2012 he has stopped using glasses. That oftentimes he uses glasses to read, to walk, to do this. But through the testimony of one of our father here on this mountain, one of the ministers of God has said, God has took away his glasses that can see clearly with his eyes. And since then, he has been using his eyes to read and do other things. And also I appreciate God that sometimes ago, testers fly came into his house and there were so many that he used Bagon and so on to destroy them, but they couldn't. But through the use of the prayer water, God destroyed this tetanus fly, and also I thank God that God did the miraculous in the family and in his life. More than this, God will do in your life in the name of Jesus. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mrs. Bello, lasi Princess State. Okay. Mo wa dupe lowo Olorun fun iyanu re ninu aye mi. Nitori pe Olorun jo mi loju. Ni akoko mo dupe lowo Olorun wi pe o jo mi loju o ya mi lenu tori pe o no mi je mi nu o sekun mi derin mo gbe Olorun ga tori pe iyanu to kojo igba ti mi ni o se nu aye mi ninu awon aburo mi Oluwa se iyanu Oluwa to gbe iku fo mi da Oluwa tun se iyanu ninu idile mi gangan ninu aye awon omo iya mi mo gbe Olorun ga mo ni ibanujo kan ni okan lori aburo mi kan o dabi omo ni nakuna to lo ṣùgbọ́n mo mọ ṣàmà wá síwájú ọta ma ni ṣé o ti parí báyìí náà ni torí pé ilé ọ tó lọ láti bí ọdún mẹ́fà sí méjì àbí mẹ́jọ ṣá ni o ti lọ táàrí nǹkan sísà wa ṣàláìsí kò tí ẹ̀ torí ẹ̀ wálé àti ẹ̀rí sójú ṣùgbọ́n mo kò gbé lọ́rùn gbogbo díjọ́ friday ó kàn déédé wọ ní wáyé tani fún ẹládírẹ́sì ọ̀dọ̀ mi mo gbé ọlọ́run ga torí mo sọ fọ́nà pé àmì ṣó ti parí náà nìyẹn wá mo ṣàbẹ̀rẹ̀ sí pé àwọn mélòó ibùlókù ń gbọdọ pé ọlọ́run ṣe ìyanu náà ó dẹ̀ wọlé wá fúnra rẹ̀ láyàtọ̀ pé ó ní wá tó wá yìí o ọlọ́run máa bá mi bá yí ẹ̀ pàdé praise the lord amen. I want me to appreciate God in all ramification. I appreciate God for protection, for provision, and also appreciate God over a sibling that has been gone for a long time, for more than 6 years, as a prodigal son, that he could not even locate the person. But to God be the glory, last week Friday, she kept on praying over this person, and last week Friday, the person came all by himself to this our mommy. Every lost good thing shall come by themselves in Jesus' name. Praise the Lord. My name is Mrs. Oyegunle from Agege side. I want to appreciate the name of God for what he has been doing in my family, for the healing of my baby and for the younger ones. I want to appreciate the name of God.
The major testimony that I want to give this morning. Last week, when my Sunday school teacher was giving her testimony that what she did not even pray for, that God did for her. And I've been praying for a particular instrument. Over 4 months now, there's somebody working on it for me. If I call the person, sometimes it will show up, it will not do it. There's one that is supposed to repair, and there's one that is supposed to bring. It's a very major instrument. But when I called him, he didn't even respond. He'll just be, I don't know, over 4 months. But last week, I took Omialayo. I decided in my mind that when the testimony was going that I want to share testimony on this particular thing. I took Omialayo home. I sprinkled on the one that is repairing. I said, Lord, let this man bring all this thing by himself. I don't want it to be giving me, putting me in his coming. And on Monday, he came. Even without calling, because that's how he has been promising. So on Tuesday too, he came. On Wednesday, that thing started working. I want to appreciate the name of God. I give up the glory. Praise the Lord. Amen. Amen. I'm going to appreciate God over healing. I want to call the Lord, gbogbo awon omo tolorun wo awon san kuro ni gbogbo awon isan won o si dupe bakan na wi pe awon ise won kan wa te pe eke nikan ti ma tun se ko se ma ko wa sugbon ohun gbogbo o fi ni deni fola dola awon si lomi iye pelu igbagbo pa na fe jeri lojo oni pe oluwa mu arakunrin wa o la se pe mo fun fura mi pe olorun si mu wa gbogbo re to ti nu wa oluwa yo mu won wa o praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mrs. Olaniyan lati ipaja mo dupe lowo Olorun alaye ti o je ki emi atomo mi so gbese ta mo wo ta mese ni last year na do mo mi do ni bank to nsise mo ro pe n ko de di last month lo gabi ni bank manager ba pe mi pe se omo mi ti pe mi mo ni pe mi pe se e ti pe pada ni o ni so ti pe mi mo kon pa phone ni mo ba pe omo mi pe ki lo sele oni ta lo so fun mi mo ni ki lo sele oni police station lo nwa mo ni police station ki lo sele oni ohun open account fe nikan o lo nto lo se fraud oni so una ba gbe ohun una so pe ko n so owo yen ni eni leni jo yen pe mo ti fe rowo asaro ni rand come at mole mo sha fun won mo send owo si won tori osogbo lo nse won wa gbe case won wa si badon ni yagunku mo ro pe ngba to wa di last week ngba to wa di last week mo pon wa si bibi gba to pe mi o wa ni tori jo yen na bere sini so atun ma bere sini so wo mi which is 50,000 every month mo sha tun wo wo yen mo ko fo mo mo wa mu omi alayo ti mo ra njo yen o ba fe pada lo mo ni gba ko to tese wo police station yi mu omi ko ja ko de ma so pe jesu o se ko to ba won lopa yen soro mo ni tori pe mo nso ida mewa mi de ni gbese lu gbese ti o se temi ato mo mi ka san omo yi lo de n saanu mi iwo olohun ni mo ni o gba binu ogun to wa n lo waju mi omo yen ba lo ni ijo yen mo ro pe ngba to di 5 mi ori ko pe mo na ti tomo imole mo ni wolo iwo ni mo mo mi o na lo mi loro kan sa bi omo yen se ma pe mi pa do lohun oni credit ni o ni o ma ti ni o gba owo to mu lo o sugbon so pe ko ma so gbese kankan mo ti ri eni to se fraud yen mu o eh re pato fun Jesu to se darara ina yi mama yi amen aye oni daso gbese fun wa o amon mi sabije go did that his son was implicated he works in the bank and he was stopped after some months he was called back to come and pay what he did not owe and they could not vindicate themselves but to God be the glory he prayed with faith last week and through the use of the prayer water the child went back to where he was paying the money on installments. By the time he got there, he said, thank you, Jesus, through the use of prayer water. By the time he got there, the person that did the fraud has been arrested, and all the debt they ought to have paid has been canceled today. Every debt, either it is your own or not your own, God will cancel them all. Praise the Lord. My name is Bisola Gbadamosi from Yanokwaja. Modupe lowo Olorun to je kawon eyan bo ba to fo seno na mi. To je kin kekere di opo osan gogan. Oko mi pe mi ni aliano pe ohun ni accident. I was surprised by accident ke pe from nowhere ohun kan gbo gba pe o to 5 to 10 minutes te pe shock yen mu ohun o le dide
kúrò nínú mọ́tò nínú AC sweat bẹ̀rẹ̀ sí ń bọ́ lára òun. The next thing tí mo ṣà ní kí n ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé torí dẹ́ pé ẹni tó ní hypertension ni tó ṣe máa gbabẹ̀ lọ nìyẹn. Pé àbí torí gbogbo ilẹ̀kùn mọ́tò yẹn báyìí ó pitch wọnú lọ bá nínú ibi tó ti ń drive ni. Driver ṣe bọ̀ mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà láàrin àwọn èèyàn lọ́jọ́ tòní tó jẹ́ kí n máa sunkún tó jẹ́ káwọn èèyàn máa bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà mi. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe o. Amen. Sister is a God work all day in her life yesterday that God saved her from a terrible accident that ought to have turned out to widow today. You shall never be a widow in Jesus' name. Praise the Lord. My name is Israel Olaleye. I want to give God the glory. Ever since I've put devil to shame on this mountain, God has been favoring me. In all round favor, I bless the name of the Lord. Praise the Lord. Amen. Wọ́n ti wọ́n lọ lọ́rùn kúrẹ́ àgbà táwọn ti fi sátánì tó ti dojú tì í nínú ìjọ yìí olúwa ti ń ṣojú rere sáwọn. My name is praise the Lord. My name is Victor Edegba coming from Mushin. Some time ago I gave my life to Christ by my mom who taught me the word of God. Afterwards I started preaching the gospel to my friends and they gave their life to Christ. One of the friends that gave their life to Christ came to me and she said she had a dream. In that dream, she said she saw her friend strangulating her to death. So I gave her two prayer points. The first prayer point was, any person that is strangulating her to death, I command that person to strangulate theirself in Jesus' name. The second prayer point was, that my friend Sam that is strangulating me to death, I command those hands they are using to strangulate her to death, I command those hands to strangulate yourself. At the end, I put in the name of Jesus. When she got home, she started praying about it. After praying, her co-tenant started shouting and complaining. Why is she shouting? But her mother said, don't mind them. Continue your prayer. She continued her prayer. Afterwards, she slept. She had a dream. In that dream, she saw her friend, Sammy. At this time, Sammy was not strangulating her, but Sammy was burning to ashes. Is that a testimony? She woke up safe and sound. Praise the Lord. The advice I want to give our mommies and daddies is to teach their children the word of God so that their children can give their life to Christ because Jesus loves little children. Praise the Lord. Thank you. Amen. Ṣọmọ tó dáwọ́ àmúṣin báyìí. Ọmọ Jésù yẹn láti múṣin. Wọ́n dúpẹ́ Ọlọ́run fún Ìtura Ṣọ́nà Yáwọ̀n Pọ́lọ́run lu màmá àwọn fún àwọn láti gba ayé àwọn là nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ń fi ń kọ́ àwọn pé láti gbà ilọ̀ àbẹ̀rẹ̀ sí ní wàásù fún àwọn ọ̀rẹ́ àwọn ṣùgbọ́n nìkan náà àwọn ọ̀rẹ́ àwọn tó fa ayé rẹ̀ fún Jésù pé ó rí ọ̀rẹ́ rẹ̀ lójú oorun tó bẹ̀rẹ̀ sí ní fún Ọlọ́run ó fẹ́ fún Ọlọ́run pa ó wá bá pásítọ̀ rẹ̀ pé wọ́n máa fẹ́ pa mí lójú oorun. Pastor wa fun ni adura meji wipe ya lo gbadura meji pe en to ba fe pa mi yo para re en to ba fe fun mi lorun owo re yo fi para re pe lojo keji to ba pada sun ori ore re to funra re lorun pa to si jona loruko Jesu ota wa yo fo ara won sira won won so fa won bi pe ka lo akoko lati fi waasu fa awon omo wa ka jere won fun Jesu. Praise God. Emi ni alagba Adeniyi lati Ijoko. Mo dupe lowo Olorun ori oke wipe lati gba ti mo ti ori oke yi Ọlọ́run ń gbọ́ àdúrà mi. Alágbára kan wà ládùúgbò mi. Opposite ilé mi gan ló wà bí bá ṣe ń halẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé láàárọ̀ mọ́júmọ́ ìjẹjọ́ wọ́n kàn sọ wípé ó kàn pé bó ṣe gbẹ́mìí mi nìyẹn. Ó nìkan àdúgbò nǹkan ni pọ̀tọ́ Ọlọ́run fi àjùlọ hàn. Ẹ̀rí mi kejì ni pé ọmọ mi tó ṣe WAEC gbogbo pépà rẹ̀ ó clear rẹ̀. Ẹ bá mi pé Jésù ò ṣe o. Amen. That is a particular work of God. That's a particular man, that's a particular person in the street that is the stronghold of the street. But to God be the glory, God took the stronghold away. And also, I pray God over a child that did a YEC exam and he passed at once. Praise the Lord. Oruko mi ni Adams Elizabeth from Ijegun. Mo dupe lowo Olorun nkan t'Olorun se nu aye daddy wa last week. Won lo si side Ikoyi yen. So won wo Maruwa. Igba ti Maruwa yen sha lo on speed. Tire waju yen fọ ojo danu. Mo dupe lọwọ Ọlọrun pe farapa kò sí nǹkan kan tó ṣe wọn dẹ. Ẹ̀rí mi kejì ni wípé last week Friday a pump omi sínú tank. So láàárọ̀ Friday
lale Friday ngba to ma mojumo laro tanki e ti wolu ile fence egbe wa so mo dupe pe ko se nkokon le ko se anybody le se egbe ori pa nlo kan fo mo yin olodun logo fun to olodun se praise the lord amen I want me to say what God did in her life, that God saved the husband from a terrible Marwa accident. And you also have to say God that there's a tank filled up with water that fell overnight. But God with the glory did not destroy anything and did not wound anybody. The writer of this news, I thank God for all God did, protection over the family of the writer and provision here and there. You also have to say God that God gave success to one of the children, that he passed the WAEC exam at one sitting. All our children shall do well in Jesus' name. What do you pray for? Abolon lora ye won. You come ma won ko se idanwo. O si sha si yori. Olorun ti se dire na. Olorun yanu wa legbe re. Mo fe ke dide lori eseyin. Ke korin. Yahweh. Your name is Yahweh. You are the miracle working God. Your name is Yah. Sing it out. Say it. Yahweh. You are the miracle walking God. Amen. Yahweh. Praise the Lord. Ejeka Yoluwa. When is your own testimony coming up? Igba wo le ri ti e na yo de. Lo ti de lowo lowo yi. Tell the Lord now. Tell the Lord. Bersin so foluwa, bersin so foluwa. Today. Pe Oluwa e ri ti emi na jo jade loni. Sheri iyanu femi na loni Oluwa. What you will do in your life today, you will come back next week to testify. Oh, tio sheni na aye wa loni o pada wa sheri wa lo se ti nbo. Hallelujah. In Jesus' name we pray. I will do your own. Bawo ni o sese ti wa o. I will do my own. Bawo ni o sese temi na. Were were ni. He will do it easily. Were easily. Yo ba wa se. At his, he will do it for us. Were were. At his. Yo se yori. It will perfect it. Oro aye wa. Things are concerns alive. That the word I've taught is impossible. At his, he will do and we give glory to him. Where, where, no bawa she. Where, no she your real. Your holy name today. We have listened to testimonies of your children and we are praying that today, Lord, according to our heart desires, according to our needs, because as our faces are different, so also our needs and aspirations. And I pray, Lord, today we will have testimony in Jesus' name. The bodies of our heart today, the Lord will roll them away in Jesus' name. The testimonies we have had today, we seal them with the blood of Jesus. By the time you and I will come back next week, it's going to be testimony galore. Testimony galore. Testimony galore. Jesus' name we pray. Let's be seated. Hey, Jackie Ajoku. Our wonderful twin sisters, they want to give us rendition this morning. Hallelujah, Jesus conquered the world. Hallelujah, Satan, you are in trouble. The Lord Nigeria, hallelujah, hallelujah, Jesus conquered the world, hallelujah, Satan, you are in trouble, the Lord reigns in Nigeria, hallelujah, Jesus conquered the world.
if you know that you are here this morning by divine ordination, if you know that you are here this morning not by your power, that is, you are not manipulated to be here, that is, you are not forced or coerced to be here, that God of heaven, your God, your Father, has brought you here today and for a purpose. Praise, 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 praise the Lord. Tooto fun ara Olorun lo bu wa dibi ni aro yi ti ki se ai pe akitipa mu o akon pa lati mu o wa sugbon ba won ba baba re ati Olorun re lo mo mo mu wa la aro yi bu owo re soke ki oke hallelujah. We have just few minutes to spend in the presence, in his presence this morning. Iseju die lo ku sa ni waju re, and within that few minutes laarin iseju die yi, the Lord will surprise you. Do you believe? Yes. Are you here for a miracle? Yes. Are you here for a miracle? Yes. Are you here for a special work of miracle in your life? Listen, listen, listen. Are you here this morning for a special work of miracle in your life, in your family, in your ministry, in every facet of your life? Yes. So while you begin to bless him. Rakurika Amen. Amen. I am here to demonstrate his power in your presence this morning. Mo wa ni waju yin laaro yi lati fi han agbara Olorun laaye ni aro yi. All you need to do is to believe. Ohun to ni lati se na ni pe kon gbagbo. Jesus said, yes, we pe if you believe, bi iwo ba gbagbo, ye shall see the glory of God. Iwo yo ri ogo Olorun. Do you believe? Ijo gbagbo bi. God wants to surprise you this morning. In every facet of your life. He wants to save the lost. He wants to save the lost. He wants to heal the sick. He wants to deliver the oppressed. He wants to set the captives free. This morning, you are here as a candidate for a special work of miracle. In your life, in your family, in your ministry, in every facet of your life. Do you believe? Begin to bless him for this. In Jesus' name we pray. Amen. In the past few days, you stole a certain amount of money. Just few days ago. All eyes closed. For your own good. Wherever you are, I want all eyes closed. Including the ministers of God. Including the ministers of God.
All eyes closed. Ki gbogbo ju ko wa ndidi. If you are the one. Ti o ba je iwo ni na. Please help yourself by raising up your hand. Àwọn ara rẹ lọ́wọ́ nípa gbígbé ọwọ́ rẹ sókè. Quickly, quickly, don't delay at all, don't delay. Má ṣe dára dúró rárá. There's a reason why God is revealing this. Ó nídìí tọ́lọ́ fi tú àṣírí yìí o. I want to see that hand up and wave it to me and let me see it. Mo fẹ́ rí ọwọ́ náà kí o sì máa jù sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Quickly, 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 don't. Ní kíákíá. Don't delay, don't delay. Má ṣe fi àkókò wa ṣòfò rárá. Wave it, wait, I want to see it. Ju ọwọ́ yẹn sókè, mo fẹ́ rí ọ. God bless you. Yolu akọ́pù fún ọ. Put it down, put it down. Bí ọwọ́ rẹ sílẹ̀ báyìí. I thought we cover it. Mo lérò pé bóyá wàá bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀ ni. It will lead a serious disgrace. Yóò wá jẹ́ ìtìjú ńlá fún ọ. But as I have not covered your sin. Ṣùgbọ́n tó ní bí o bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. You shall not be disgraced. A kì yóò dojú ti ọ. The Lord will forgive you. Ọmọ yóò darí ti ọ. Within 1 minute. Láàárín ìṣẹ́jú kan. You have a sin. O ní ẹ̀ṣẹ̀. That may hinder today's miracle in your life. Tí o lè ṣe ìdíwọ́ sí ìyanu tẹ́lẹ̀ fẹ́ ṣe ní ayé rẹ lónìí. Wherever you are. Níbikíbi tí o bá wà. Please. Mo rọ̀. Go before the Lord. Lọ síwájú Ọlọ́run. And begin to confess right now. Kí o bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ náà báyìí. Because there is no time to begin to review all the to deal with all these things one by one, no time. Torí pé kò sí àyè fún wa láti máa mẹ́nu ba gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí. And we don't want the devil to accuse anybody. Because he want to do special work of miracle in your life today. You are a candidate of special work of miracle today. And he doesn't want the devil to. He doesn't want you to hinder yourself. The devil cannot hinder anybody, but you can hinder yourself. When you are trying to cover your sin. Nígbà tí o bá ń tiraka láti mú ọkùnrin ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. The Bible says. Bíbélì wípé. He that confesses sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. If you want to prosper, if you want to receive mercy, if you want God to do special work of miracle in your life this morning, as he has promised, I beseech mercy of God, confess every nonsense in your life and ask for forgiveness. Tí o bá fẹ́ kí Ọlọ́run kó ṣe àkànṣe iṣẹ́ mi iṣẹ́ agbára nínú ayé rẹ, mo rọ̀ ọ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o sì kọ̀ wọ́n sílẹ̀. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ rẹ tó kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Make up your mind to forsake them. Pinnu ní ọkàn rẹ láti kọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Not just confess this thing, but make up your mind to forsake them. Kì í ṣe pé kí ọkàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ṣùgbọ́n pinnu pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ó kọ̀ wọ́n sílẹ̀ pátápátá. And that's what the Bible call repentance. Òhun tí Bíbélì ń bẹ̀ ní ìrònúpìwàdà náà ni eléyìí. As you are doing that. Tí o bá ti ṣe eléyìí. Special work of miracle being wrought in your life right now. Àkànṣe iṣẹ́ agbára yóò bẹ̀rẹ̀ sí ìṣẹ̀lẹ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. I can assure you. Mo lè fi dá ọ lójú. I can assure you. Mo lè fi dá ọ lójú. Because as you rise on your feet, you will rise as a victorious man or woman. Nítorí pé nígbà tí wàá bá dìde, wàá dìde gẹ́gẹ́ bí aṣẹ́gun lọ́kùnrin tàbí lóbìnrin. You will not be a victim but a victor. O kì yóò jẹ́ ẹni ìjákulẹ̀ ṣùgbọ́n aṣẹ́gun. You will become a conqueror. Ó di ẹni tó ju aṣẹ́gun lọ. You will become an overcomer. Wàá wá di ẹni tó ti ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni. Because our God is so holy that he cannot be held in iniquity. Nítorí pé ojú Ọlọ́run wa ó mọ́ kò lè wú ẹ̀ṣẹ̀ rárá. He cannot be held in iniquity at all. Wú ẹ̀ṣẹ̀ rárá. Yes. Orúkọ sáré kò sóko bí sídẹ̀. Rọ̀kọ́rọ̀kọ sáré kò sóko bí sídẹ̀. Orúkọ sáré kàtẹ. Ereke púrika sáré kà tí kò bù. Ereke púrika sáré kò sóko bí sídẹ̀. Rakurika Seriko Sokobo. Proverbs 28 verse 13 say, he that confesses his sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. That is what the Bible says. O ti be ni sanenu we ori ke nlo kwese ke tara ri pe en ke to ba ku ese re mo le ki yo sere ṣugbọn ke to ba je wo re ti o ko sile yo ri anugba. Jesus said. Yes, we be. The Bible says. Bíbélì wípé. Repent and be converted that the sin may be blotted out. Ó ní ẹ̀rọ ọdún kúmọ̀ dà kí
repent ye and be converted, that your sin may be converted, blotted out. Repent ye therefore and be converted, that your sin may be blotted out. Then what the Bible says. Therefore, I receive mercy of God. Whosoever you may be. Don't cover your sin this morning. Confess every nonsense in your life and forsake them. And be ready to forsake them. Because we have just few minutes ahead of us. To round up. Thank you, Jesus. Yes, Oshé. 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 In Jesus' name we pray. Jere we mi o minu ejere. Wash me in your blood. Ye biye. Ye biye ni we mi we mi mo minu ejere. We mi o. Father, we thank you very much this morning. We are grateful unto you for this opportunity, for this privilege of coming before you to be cleansed, to be washed, to be purged of every sins, of every iniquities and impurities that has been hindering us of our blessings all this while. Father, accept our praises this morning in Jesus' name. Amen. Mighty Father, as we have called upon you today as your children, to forgive us, to pardon us, and to wash us and cleanse us in your precious blood. Father, as we have requested, so grant unto us in Jesus' name. Amen. Lord, this morning, every one of us present here, Lord, help us to be fit for the miracles, for the signs and wonders you have provided for us today in Jesus' name. Amen. Search our heart now. Amen. Search our soul now. Amen. Search our spirit now. Search our bodies now. And let your blood wash, cleanse, purge in Jesus' name. Amen. As we are now ready for your signs and wonders, as we are now ready for your miracles, I pray none of us will be disqualified again in Jesus' name. Amen. Father, we thank you. Because I know you have answered us. In Jesus' name, I pray. Amen. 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 In order to confirm to you that sin is a serious sin before God, and just a major hindrance to our miracles, to your breakthrough, for baptism of Holy Ghost, For anything God wants to do in your life. Do you believe? Whatever you could not do, begin to do right now. And something will happen. Great and mighty things. Great and mighty things. That
God will do in your life right now. I can assure you. And you come forward to testify. Yes. Anything you could not do before. Anything at all. You are receiving your miracle right now. You are receiving your breakthrough right now. Somebody that is owing like some of money, that debt is being canceled right now. They want to send some, they want to, your landlord, we want to send you packet. That notice, that quit notice is canceled right now. They are about to pack out your load. What if you I can see it. Yes. Yes. Anything you could not do before begin to do right now. Miracle. Yes. Benny. You are seeing your deliverance right now. Special work of miracle is being wrought in your life right now. Special work of miracle is being wrought in our midst right now. I say you are receiving your miracles right now. Thank you, Jesus. Thank you, Jesus. Thank anything at all. There is breakthrough. Financial breakthrough. Debts are being cancelled right now. Quit notice is being cancelled right now. Miracle. Yes, you have been delivered from that spirit of cancer right now. Yes, that woman, you have been delivered from the spirit of cancer right now. I could see that spirit of cancer coming out of your body. You are here right now. I say you are here. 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 Amen. Amen. I still want to surprise you. Just believe. My brethren, just believe. If you believe, ye shall surely see the glory of God. Amen. Amen. If you can read your Bible, take it up. Read Act of Apostles 2, chapter 2. Act of Apostles, open your Bible to Act of Apostles, chapter 2. Just read the first four verses. And you see what will happen in your life. The first four verses of Act of chapter 2. Read it. Right now. And you see what will happen in our midst. Immediately you finish the reading, just rise on your feet. And you see what will happen. You shall witness instant miracle. Just as it happened in that passage of scripture. Aha.
suppress you right now. There shall be instant work of miracle. In your life. In your family. In your ministry. In your work. In your business. In every facet of your life. Yes. Thank you, Jesus. Because his word is yea and amen. Jesus said, if the heaven and earth pass away, a jot, a tittle of my office word will not pass or fulfilled. Yes. The Bible says, Isaiah chapter 40, verse 8. The grass withered, the flower faded, but the word of God stands forever. He will make his word alive in your life right now. Because it's a living word. Thank you, Jesus. Thank you, Jesus. You will receive baptism of Holy Ghost right now. The power of God will fall on you right now. And you will know that the Lord is God. You will know that the Lord is God. Oh yes. You will surely know this morning that the Lord is God. You receive baptism of Holy Ghost right now. You receive fire right now. Fire of Holy Ghost. Holy Ghost fire will follow you right now. You will receive Holy Ghost and fire right now. You will receive Holy Ghost and fire right now. You will receive Holy Ghost and fire right now. Amen. Listen. We have not seen anything at all. This is just a foretaste of what will happen on the D-Day, that is the day of the anniversary. Coming up next coming Thursday. Do you believe? Some people don't even believe. They are just looking at you and say, is this true? Can it be true? I don't think so. Okay. Amen. You know that God has touched your life in one way or the other, or in one area or the other. Oh my God, not for all time. Please. No manipulation. Nobody is being coerced or being forced to come forward. No. You are before the Lord. Oh, what do I do? No manipulation, please. No tell lies. But you know it. Oh,
You are very sure that God has touched your life in one area or the other. In one way or the other. Please just come forward quickly. To read my own portion of that scripture, that portion of the scripture now. Bayi, mo fe ka ese bibeli te bi ele ti mo ni ka ka yi. And when I read it, nigba ti mo ba ka, something will happen. O ko yo sele. If it fate to happen, si ele I ba ko lati sele, it means I'm a false prophet. O tun mo si pe woli ekeni mi. When the day of Pentecost was fully come, they were all with one accord in one place, and suddenly there came a sound from heaven, as of a rushing mighty wind, and the fear all were where they are sitting, and they appeared as a cloven tongue as of fire, and it sat upon every one of them. Some of you, they are being bowed down by the enemy. Some of you are born great, but the enemy, they have been bound by the enemy not to rise. They are born great. No, don't like me one get me a letter, Janny Giga. But tie down. She won't ask one day, so you come. Right now, you want to use me to set them free. Because he has raised me up to serve the captive free. You may not believe. But whether you believe or not, see what I will do right now. Open your eyes. I may not even pray. If miracle fail to happen, it means I am a false prophet. Open your eyes. Look here.
Yes. Listen. The Lord is saying, what do I want to say? I should go and hide myself. He said, I should go and hide. For 3 minutes. If miracle fail to happen, it means all that I'm doing is fake. The Lord is saying, what do I want to pay? He begin to prove himself in our midst. He begin to prove himself in our midst. As a revealer of all secrets. He begin to expose secret sins, secret things than before. Yo bere ti ma tu asiri awon kokoju ti ateyin wa lo. Amen. Amen. God has, by His grace, He's telling me, oh, so for me, that He has taken me to a level that I should fear no mortal man. Even if it is Buhari. Among you standing, there are some of you. Your mother has stolen many of your virtues. Mama, they don't do it out of wickedness, but the devil manipulated them to do it. And the Lord is saying, he just wants to have mercy. Amen, amen. Listen. Amen. To restore some of these virtues right now. Because if these virtues are not restored, You become a slave to the world. You're a slave to the world.
Amen. Amen. To know the seriousness of this revelation. Láti jẹ́ kí ẹ mọ̀ wípé ìfihàn yìí ó jẹ́ tó lágbára. He's telling me I should tell you this. Ó sọ fún mi lọ́wọ́ bẹ́ẹ̀ pé kí n sọ di mímọ̀ fún yín. Whether you believe it or not. Bóyá ìgbàgbọ́ ni àbí ògbàgbọ́. It affected 30% of you. Wípé àwọn nǹkan tí mo sọ yìí ìdá ọgbọ̀n. 30% of this population, 30%. Àwọn ìdá ọgbọ̀n láàrin wa lélẹ́yìn ìṣẹ̀lẹ̀ sí. 30%. Ìdá ọgbọ̀n. Both young and old. Ọ̀dọ́ ni tàbí àgbàlagbà. Men and women. Ọkùnrin àti obìnrin. All you need to do is to believe. Ohun tí o ní láti ṣe náà ni pé kí o kàn gbàgbọ́. If you believe. Tí ìwọ bá gbàgbọ́. Ye shall see the glory of God. Ẹ̀yin yóò rí ògo Ọlọ́run. Do you believe? Ǹjẹ́ gbàgbọ́ bí? Imre you believe. Jẹ́rẹ́ tí ẹ bá ti gbàgbọ́. I may not even pray at all. Mo lè má ti gbàdúrà rárá. And something will happen. Ohun kan yóò ti ṣẹlẹ̀. And you will know that this is God speaking. Ẹ ó ti mọ̀ dájú pé ohun Ọlọ́run ni eléyìí. Do you believe? Ǹjẹ́ gbàgbọ́. Tell you this. Ó fẹ́ kí n sọ eléyìí fún yín. Whether you believe it or not. Bóyá ẹgbàgbọ́ àbí ẹgbàgbọ́. The Lord is saying. Olúwa wí pé. Some of the mothers. Lára àwọn ìyá. They took their baby. Wọ́n gbé àwọn ọmọ ọwọ́ wọn. To wrong places. Lọ sí ibi tí ò da, ibi tí ó lòdì. Like where they celebrate this festival. Bóyá ibi tí wọ́n ti ń ṣe àjọyọ̀. Festival. Àwọn àjọyọ̀ bí egun àbí àwọn nǹkan bẹ́ẹ̀. Bí a ń ṣọdún egun, wọ́n ṣòro. Gradin masquerade or any all these fetish things. Ọmọ náà àjókò, a lòun wo egun. Egun ìjó dáadáa. They now go there to wash. Egun ẹjọ́ dáadáa, ẹ bá ń fún ẹ̀yà gbà. Gbà, egun. The masquerade is doing very well. Oro ọdún yìí dùn, ó dùn. The Oro festival this year is very sweet. Ọdún ìṣú tuntun and so on and so forth. And what happened? The festival of New Yam. The child will be possessed. And from there, láti ibẹ̀ lọ, ẹ̀mí ẹ̀mọ́ wa wọnú ayé ọmọ náà. Including the child in the womb. Pàápàá gan àwọn ọmọ tó ṣì wà nínú oyún. And majority of these they are glorious children. Pàápàá láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ̀nyí àti tó yóò náà wọ́n jẹ́ ọmọ ológo. When they grow up. Nígbà tí wọ́n bá wá dàgbà. When they started to grow up. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dàgbà. So many things begin to happen. Àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ sí wọn. Kí ló dé tó ọmọdé yóò mọ̀wé? Gbogbo ti ṣàǹsọ̀ pé kí ló dé? Orí ẹ̀ bàjẹ́. Wọ́n ti ṣe kí ni? Ó tún pakun. They don't begin to beat the child. Why is it so dull like this? They begin to beat him. And they're not adding more injuries. The Lord is saying. Olúwa wí pé. I should ask for mercy. Ó ní kí n béèrè fún àánú. Lord, have mercy. Amen. The Lord is saying. Many of our parents. Lára àwọn òbí wa. Have taken food. Wọ́n ti jẹ oúnjẹ. Dedicated to idols. Wọ́n ti jẹ oúnjẹ tí a yà sọ́tọ̀ fún àwọn òrìṣà. Gbẹ́tìẹ́. Take your own and they begin to eat it. Oúnjẹ
This year, the festival is so sweet. Give your child, give your baby. Even if your baby cannot eat it, use it to touch his tongue. That is evil dedication. This thing is affecting the parents and the children. Because I've heard from Mercy. Within 3 minutes, that word will pass through us. It will move among the mist. And wrought special work of deliverance and miracle. Amen. The Lord opened my eyes. To see these demons flee. Always lie to thee. Whenever we render any of these covenant songs, just once, it will move. It will begin to run special work of miracle in our midst. Benny. Amen. Amen. Those whom the enemy has tied down. I want you to take them on. Those that have bowed down their head. I want you to take them on. They have received divine lifting. What is that? Thank you.
Amen. Amen. There are some people. Àwọn èèyàn kan wà. They are yet to receive their miracle. Wọn kò tí ì gba ìyanu tí wọn. Because the level of their faith is so low. Nítorí ìpele ìgbàgbọ́ wọn, ó lọ lẹ̀ pátápátá, ó kéré níye. The spirit of unbelief. Ẹ̀mí iyèméjì, ẹ̀mí ìgbàgbọ́. Doubt. Ẹ̀mí iyèméjì. It's in their life. Ó wà nínú ayé wọn. And he wants me to help them. Ó sì fẹ́ kí n ràn wọ́n lọ́wọ́. Open your eyes. Ẹ la ojú yín. Look here. Ẹ wo bí. You are lifted. For special work of miracle. Fún àkànṣe iṣẹ́ mi ṣe ìyanu. For special work of miracle. Fún àkànṣe iṣẹ́ ìyanu. He wants us to do something for him. Ó fẹ́ kẹ́ ṣe nǹkan fún òun. And it's for our own good. Ó sì jẹ́ fún ìṣerere wa. Listen very well. Ẹ tẹ́tí sílẹ̀ dáadáa. Wherever you are, just listen to me. Níbikíbi tí ẹ bá wà, ẹ tẹ́tí sílẹ̀. Please listen. Mo rọ̀ yín, ẹ tẹ́tí sílẹ̀. Immediately after this year. Gẹ́rẹ́ tí a bá parí ọdún yìí. Immediately we enter the new year. Tí a bá wá wọnú ọdún tuntun lọ. There will be famine. Àyàn yóò wà. And he say. Ó sì wípé. You should pray for this country. Kí ẹ gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Pray for this nation. Ẹ gbàdúrà fún orílẹ̀-èdè yìí. That you should have mercy. Bí kékeré wọn náà kò ń fàánú hàn. Let's pray. Ẹ jẹ́ kí ẹ gbàdúrà. Olúwa wípé. I will go on air. Máa lọ sórí amóhùnmáwòrán. That is especially telecast. Nínú amóhùnmáwòrán. To proclaim fasting and prayer against this. Wípé láti lọ kéde àwẹ̀ àti àdúrà lórí ìṣẹ̀lẹ̀ yìí. Against famine. Pé ká lè fi tako ohun tí ṣe yàn. That's what they say. Olúwa wípé. They will not hear. Wípé ṣùgbọ́n wọn kò yóò gbọ́. And yet. Ṣùgbọ́n síbẹ̀. I should do it. Ṣùgbọ́n kí n ṣe é. And when the time comes. Nígbà tí àkókò náà bá ti dé. They will remember. Wọ́n á wá rántí. That a prophet has spoken. Wípé wòlíì ti sọ̀rọ̀. That prayer once again. A o tutu adura igba lekan si. Say. Wipe. Your word says. Ọ̀rọ̀ rẹ wipe. A wrath. Nínú ìbínú. Remember mercy. Rántí àánú. It is because of his wrath over Nigeria. Ìtorí ìbínú Ọlọ́run lórí Nàìjíríà ni ló fa eléyìí. Not only that. Eléyìí ni kọ̀kọ́. It shall be global. Yóò wà káàkiri gbogbo àgbáyé.
Your word says. Ọ̀rọ̀ rẹ̀ wípé. Be wrought. Nínú ìbínú. Ìwé bẹ́ẹ̀ máa sì. Rántí àánú. Olúwa. Love mercy on us. Àánú fún wa. Love mercy on our nation. Give a hand to the King of Glory for what he has done in your life and in my life, for his manifestation in your life. Give him glory. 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 Thank you, Jesus. Hallelujah. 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 We thank you. We glorify your name. Because all power in heaven and earth belongs to you. And in the mercy of your name, every knee must bow. We thank you for what you have done in our life. We thank you for the salvation of soul. We thank you for the healing. We thank you for the deliverance. We thank you for the prosperity. Oh. Ikapula sindaro sekepo iye kesuta lembanesa. Oh, I am the Lord. I change it not. Some of you are doubting my servant. Hinder me from working. I have raised him up for this generation. And I will use him for my glory. As many as you believe me through him. They will not regret. They will not regret. I'm in my temple. I'm in my temple. Doing what I like. I am God. I change that not. I change that not. I've just started with my servant. You have not seen anything. I will take him to places. To places. To governors. To president of nations. For my glory. For my glory. Listen. It's not every time I will allow him to be your miss. From henceforth. Get ready. Get ready. Get ready. Oh, Ula. My people, get ready. Because the work is much. People are looking for him all over the world. They are looking for his gifts, the gift
have given to him. It's not for you only. Kì í ṣe fún ẹ̀yin nìkan. Develop yourself now. Ẹ tètè. Because from henceforth. Torí pé láti àkókò yìí lọ. They will be inviting me in many places. Wọ́n bẹ̀rẹ̀ sí máa pè é lọ sí ibi gbogbo ibi gbogbo. Oh, look at he is not the one doing it. Torí pé kì í ṣe òun ni ó ṣiṣẹ́ náà. I'm the Lord. Èmi ni Olúwa. And I'm in my temple. Mo sì wà nílé mímọ́ mi. 24 hours. Ní gbogbo wákàtí. I'm here. Mo wà níbí. To answer you. Láti dá yín lọ. To answer you. Láti dá yín lọ. To deliver you. Láti tún yín sílẹ̀. To set you free. Láti tún yín sílẹ̀. This altar has been anointed. Orí pẹpẹ yìí a ti fi àmì ró yóò tún yàn. Even without my servant praying for you. Láì sí ìránṣẹ́ mi gbẹ̀gbẹ́ láti gbàdúrà fún yín. If you pray on this altar. Tí o bá gbàdúrà lórí pẹpẹ yìí. Something must happen in your life. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ayé rẹ. Something must happen in your life. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ayé rẹ. All the instruments in this auditorium have been anointed. Ohun gbogbo èlò tó wà lórí inú gbogbo yìí ló ti di ìyàwó mímọ́. If you touch anything in this auditorium. Tí o bá mọ ọkọ nǹkan nínú ìjọ yìí. Miracle is bound to happen in your life. Ó lọ kí ìyàwó ṣẹlẹ̀ ní ayé rẹ. I am the Lord. Èmi ni Olúwa. I shan't get lost. Ó yí padà. I shan't get lost. Èmi kò yí padà. Begin to worship him. Ẹ̀rẹ̀ sí máa sìn mí. Begin to worship him. Ẹ̀rẹ̀ sí máa sìn mí. Begin to worship him. Ẹ máa sìn Ọlọ́run. Begin to worship him. Ẹ máa sìn Ọlọ́run. Begin to worship him. Ẹ máa yìn. Thank you, Jesus. Jésù ọ̀ṣẹ́. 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 Thank you, Jésù ọ̀ṣẹ́. Thank you, Jésù ọ̀ṣẹ́. Thank you, Jesus. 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 Jésù ọ̀ṣẹ́. Clap for Jesus.